How kini wa je gbagbe won tin fe temi eran leti ke oni ma lojo bi fun so mo sikalu bawo lati wa se gogun mo fun bi mo ti so ni ibe yin ya mi e ma wa wi ni lori tita agbodo godo lori facebook abi di bamba lori instagram ro pa so ma ba le lori whatsapp gogun ma ku ti fun le won ti ma fe ri ajo ki ke se anga ajo. But you want that time, you hang out to a family, you hang out to a family. Hey! Ibi bo! Kilo shele, talo pa da tabi. Fusha mo si talu. Iba do adu kanyo. Ogwe do ti shan koni wo okun la gbora lo. Alamu. Adadu la rorogbo, adadu la rawusa, adadu la romo bilori ate. Adadu la jomo irawa. Ayo ni pa da da glori e. Woni jai si biti oda. Bawo mo se ma dele.